o fe lo ba ogbon ja nigba to de ile ogbon ogbon wo imo titi o no ye ki imo le mo wi pe ki imo to mo a pe ni ile ogbon ki wa ni ero imo to fe bori ogbon peja peja lo si inu odo o fe lo peja nigba ti oko jomi re de odo peja peja yi o wa wo inu omi boyo hun ma ri eja o duro sibe titi ko ri eja pa oko kon wa koja ni egbe re eni to n wa oko na wa so fun wipe baba peja peja sebi eni awon ni owo eyin o ba ju awon yin sodo boyo ma ri eja mu baba peja peja wa da eni na lohun wipe mo mo wipe o ye ki n ju awon sodo amo mo tun fe gba ona mi lati fi mu eja ni eni na wa so fun baba peja peja wipe ko si ona ti e le gba ti e fi le mu ju eja kan lo ti e o ba lo awon yin eko ti mo fe je ke mu ko ninu itan yi ni wipe iwo ma se koro ogbon ti o ba ri ogbon ba ogbon se ba ogbon di ore imule nitori wipe ogbon nikan to le mu edele ileri.